Náà ní ọjọ́ tí mò ń sọ yìí, àgbàlagbà kan ń bẹ tó jẹ́ àgbàlagbà amòye. Wọ́n wá ní kí ìyàwó rojọ́ kọ́kọ́ rojọ́. Bí èrò ṣe pọ̀ ńbẹ̀ lọ́jọ́ náà lọ́hùn tí wọ́n ń parí ìjà, bàbá amòye yìí nìkan ní ń wòye sí ohun tí ń ṣẹlẹ̀. Ó rí i pé tí ìyàwó bá ń rojọ́ tó bá ti diwọ́ sábẹ́, ọkọ yarí. Ìgbà tó di pé kí ọkọ náà rojọ́, bàbá yìí rí i pé tí ọkọ bá ti fọwọ́ sọ́rùn, ìyàwó náà ò tún yarí. Ó wá wò pé níbi èso sápamọ́ sí nì. Bàbá yìí wá fẹ́ dájọ́. Ṣùgbọ́n níjọ́ náà lọ́hùn tí bàbá yìí fẹ́ dájọ́, àkọ́kọ́ ohun tó kọ́kọ́ jáde lẹ́nu bàbá yìí ni pé ìwọ ìyàwó, ọbẹ̀ tí baálé ilé rẹ ò bá kì í jẹ, tí kì í bá jẹ, ìwọ ìyàwó ilé ò mọ̀ ṣe mọ́. Ìwọ ìyàwó ilé mọ́ ṣe mọ́ nítorí wípé ìmọ̀ jóni lẹ́nu, ń sì mọ̀ bani láhùn jẹ́. Fún ìdí èyí, bàbá yìí wá sọ ìdí pàtàkì tọ́rọ̀ fi wáyé. Wọ́n á fi yé gbogbo àwọn ìdá tí ń bẹ ńbẹ̀ ló fi yẹ kí àgbà ó